ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì orógbó mi di mọ́kànlá. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì àtàrí mi di mọ́kànlá. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì obì mi di mọ́kànlá. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì a kú òwúrọ̀ a kú ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ni ọ̀yẹ̀ kí ńlá kí ní ó bólóko ẹ̀là kì í bá gé oko wọ́wé. gbogbo ojú tó wò mí lè ní ojú wa ò ní fọ́, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wà ní gbogbo nǹkan tá a bá dáwọ́ lé a máa yọrí sí rere. ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa. gbogbo ibi tá a bá rò kọ̀rí sí àlè ìgbà ń bẹ̀, gbogbo ibi tá a rò kọ̀rí sí àlè ìgbà ń bẹ̀, àdé káwé sọdún àdé fàìsàn lùgbà, àdé báláyé fọwọ́ tì. ire lójú owó, ire lójú gbogbo àwọn máa rí. gbogbo ojú tó wò mí lè ní ire lójú gbogbo àwọn máa rí. awọ́ kan tó ọkọ ará ọmọ Ifá kan, awọ́ kan sí ọkọ ará ọmọ Ifá kan, Ifá kan àti Ifá kan, ọkọ̀ wọn lọ́tún ọkàn wọn ló sì gẹ́gẹ́ bàbá wa Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa máa pè ní ọ̀kànràn méjì. ẹni tí a bá dáfà yìí fún a ní ṣe ni kó fi orógbó mọ́kànlá, obì mọ́kànlá, àtàrí mọ́kànlá ní ṣe ni kó fi rúbọ, kó sì fi bọ ẹlẹ́dàá rẹ̀ fún, kó sì lọ gbafá, kó mú fá lókùnkùn dùn, kó mú fá lálágbọ̀ ọ̀dùn torí Ifá lẹ́lẹ́kẹ̀ẹ́ ìpín, Ifá la torí ẹni tí ò sùn wọ̀n ṣe nítorí gbogbo nǹkan tó ń ṣe làwọn ọmọ aráyé lọ́ fi ń bu kí èébú lè dówó fún, kí èébú lè dọ́là fún, kí èébú lè dire gbogbo fún. lànà babaláwo ṣe sọ wípé lọ fi orógbó mọ́kànlá, obì mọ́kànlá, àtàrí mọ́kànlá ni kó fi rúbọ. tó bá fi lè ṣe nǹkan tó àbá wa rí kó ṣe inú àá sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. àánú wa tún fá ṣe, àwọn babaláwo ní àpín tún fá ṣe torí tí fáyidé bá gbé ni. aláwẹ̀ ni làáyìn àwa máa yin Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. ẹ̀yin ọ̀rọ̀ náà ti fágbà tó ti tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀. Ifá ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu ti Fá. Ifá ló ní ó ti pẹ́ tí ẹ ti ń bú mi, èní lọ́jọ́ ẹ̀bù mi pé tí wọ́n bù tèmi gbẹ̀san. abèjìká bí akúnlẹ̀ sẹ̀gbà, abìpẹ̀rẹ̀ létí bí ọmọ oníhun dá Ọ̀rúnmìlà ẹbọ la pé kó ṣe. Ọ̀rúnmìlà sí gbẹ́bọ ń bẹ̀ ò ṣẹbọ, ǹjẹ́ ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì orógbó mi di mọ́kànlá. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì àtàrí mi di mọ́kànlá. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì obì mi di mọ́kànlá. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì. èmi ni tí ń tòótọ́, èmi ni ọmọ yín Ifákúnlé Abísóyè Àrólé Ayéléfá. Ifá tí mo mú wá fún alẹ́ ní Ifá rẹ ni. ọ̀kànràn méjì bá mi kọrin àwọn ọ̀tá mi mọ́gi ọ̀kànràn méjì ẹ̀làbọ̀rẹ̀ làbọ̀yè gbogbo àtọ Ifá ọ̀kànràn méjì.